ọ̀dàn kò sẹ́yẹ bí ọ̀kín. Èmi wọnú ayé Olúwa ṣe yìí o, mo wọnú ayé irú ẹ̀ṣọ́ wọn o. Olólùfẹ́ mi kò pẹ́ láyé. Ìfẹ́ ayé mi ẹ bá mi kí, àyànfẹ́ mi ó kú ọdún. Olólùfẹ́ mi níṣọdún o, Olúwa ṣe yìí kò pẹ́ láyé. Ìfẹ́ ayé mi ẹ bá mi kí, àyànfẹ́ mi ó kú ọdún. Olólùfẹ́ mi níṣọdún o, Olúwa ṣe yìí kò pẹ́ láyé. Ọmọ wọn ní nílòbù Àṣàkẹ́, ọmọ oníbù ẹja níṣọdún o, aya Èkìtì ìwà ṣàmọ́dún. Ìfẹ́ ayé mi ẹ bá mi kí, àyànfẹ́ mi ó kú ọdún. Olólùfẹ́ mi níṣọdún o, Olúwa ṣe yìí kò pẹ́ láyé. Bí ajá bá wọlé ajá júbà fólóko ni àwọn àgbẹ̀ rokoroko wọn àti júbà bẹ́ẹ̀pẹ̀. Àwẹ̀ ní òpómọdé lónìí orí mi àfire ni. Ìbà ọba kọ́dá ayé o, ìbà ṣẹ̀dá ọ̀run, ìbà Elédùmarè ọba ńlá tí fọba jẹ. Mo dé lónìí orí mi àfire ni, ṣebí torí Olúwa ṣe yìí tó lé lọ́dún kan sí ni. Olúwa ṣe yìí o, aya Martin Ọmọ́táyọ̀ ni mò ń ké sí. Ogún ọdún òsìkò àṣeyẹ, ṣe bọ́ lọ́dún ní mọ́mọ́dún rẹ̀ lọ́dún. Erin mọ̀ tiẹ̀ nínú igbó, ẹ̀fọn mọ̀ tiẹ̀ lọ́dọ̀ o, bẹ́ẹ̀rù ṣe mọ̀ tiẹ̀ lágìyàn. Láṣẹ Elédùmarè onífẹ̀lẹ́ ṣàṣemọ́. Olúwa ṣe yìí o, ó yá mọ́ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó dọ̀ sí láti inú oyún títí dọ̀mọ́wọ́ tó tún wá sọ ẹ̀dọ́jọ́ tòní o. Elédùmarè ló bá máa fọpẹ́ fún. Ọ̀pọ̀ náà kú jọ bí yín nígbà kan náà tí wọ́n ti filẹ̀ ṣaṣọ bora. Ọ̀pọ̀ ló wà nílé ìwòsàn, ọ̀pọ̀ ló tọrọ fábàrà kiri. Elédùmarè ló bá máa fọpẹ́ fún tí ó jẹ́ tí ó rí bẹ́ẹ̀. Olúwa ṣe yìí o, ọkọ rẹ ló ní kí n wá mọ̀ kí ọ. Ó nífẹ̀ẹ́ ayé mi níṣe, kòríkòsùn mi ni. Ó ní irun fẹ́ràn orí ó fi ṣẹlẹ̀, àwọn fẹ́ràn ẹnu ó fi ṣẹlẹ̀ o. Ó ní mo fẹ́ràn rẹ mo fọ dẹ̀dẹ̀ rẹ ṣẹlẹ̀ ni. Èṣù oníyà yín láṣẹ Elédùmarè ọba. Olúwa ṣe yìí o, àrídùnnú ló jẹ́ òní dàrípo ṣe lójú ọmọ aráyé. Orí rẹ̀ ò ní burú, ìṣẹ̀dá rẹ̀ ò ní gbà bọ̀dẹ̀. Láṣẹ Elédùmarè ò ní tanáwó sáré ọmọ. Ìwọ ọmọ ní ròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ. Lágbára Ọlọ́run ọba dánimọ̀ gbàgbé ẹni. Aya wọn lẹ́kìtì o, aya Martin Ọmọ́táyọ̀ ni mò ń perí lọ́wọ́. Wàá gbó bí olúgbógbó tí í gbó, wàá fọwọ́ pawú abẹ́rìkì jóbi. Aya Ọmọ́táyọ̀ o, ẹ bá ń kádùn máradán o. Eyín fún jòwó agún lẹ́yìn jú. Ọmọ eyín funfun bí ẹ̀gbọ́n òwú ni mò ń ké sí lọ́wọ́. Ọmọ lóbù Àṣàkẹ́ náà ni mò ń pè lọ́wọ́. Láṣẹ Elédùmarè ọba ó ti sọdún eléyìí náà. Ó sọdún owó, ó sọdún iyì, ó sọdún àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ lágbára Ọlọ́run ọba. Mo ní níre là sọ̀rọ̀ àtàrẹ. Wàá gbó bí olúgbógbó tí í gbó, wàá gbó bí àgbà kan lóde fẹ̀ ń jọ sí. Ọ̀fọ̀mọ̀ owú sóde owú yọ́yọ́yọ́ owú dókínní. Òní báwọn náà jà wéréwéré, òní báwọn náà jà wàràwàrà. Òjòjò níṣòwò kó má lè nàjà kókókó lárọ̀ tá máa lè. Ọmọ wọn nílòbù Àṣàkẹ́ o. Olúwa ṣe yìí mo ní ṣé kí n wá mọ̀ rìn sónílẹ̀ àwọn bàbá rẹ̀ gangan ni. Lónìí mo rí ibà lọ́dọ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ lòbù Àṣàkẹ́ ọmọ àràmàrẹ̀ ẹ̀dẹ̀ ni mò ń ké sí. Ọmọ abomi aṣọ kíkì, ọmọ oníbú ẹja náà ni mò ń pè lọ́wọ́. Ọmọ wọn nílùú Òwò, ìlú Ògo ni wọ́n ń poríkìlẹ̀ bàbá tẹ̀yìn. Ogun òjàjàjà kókó yín lọ rí,
ṣebí bógun bá gbà wájú ogun àtẹ́ni bógun bá wẹ̀yìn kò rọ́nà lọ nílé àwọn bàbá rẹ̀ gangan ọmọ Tápà lè ń pe ooo lálẹ́lúọ̀yà èébí Tápà níran bàbá yìí ti ṣẹ̀ wá lọ́jọ́ sí lálẹ́lúọ̀yà ọ̀gọ̀ngàn móró ló yà àgọ̀ mi ń bá lówó lọ́wọ́ máa bá Tápà lọ bí wọn ò sí lówó máa padà bìrìbìrì èmi kí babaláwo rànjú kókó ni mo kí ìgúnnú rànjú kókó ebi ti Tápà tí wọn ò ṣe ni má ṣe Tápà wò náà kó ìgá mi fàìdù máa yà sàbùtù láìgọ̀ wá sábàtà ibi kìíní gbèsè kìíní ẹgbẹ́ kìkìíní ó lọ́jọ́ kó jẹ́ o Olúwa ṣe yóò ibi kìíní gbèsè kìíní ẹgbẹ́ kìkìíní ó lọ́jẹ̀ gbádùn ara ijó Tápà mo lè jò ọ̀wẹ́ Tápà mo lè wẹ̀ bó bá di bínú Tápà wọn ò jẹ́ dúró torí wọn ò kọ́ kányọ̀gì kányọ̀gò kan ìlàjà òkú Tápà wọn sòrò sí ẹyẹlé Tápà wọn sì mọ́ dùn yùngbàyùngbà lọ́jọ́ Tápà bá kú wọn ni wọ́n wá fara oyin kánwé tutù òwú wa kí wọ́n gbẹ́lẹ̀ lókè ìjó yéé ètùtù òwú sọ̀pọ̀ afárá oyin sọ wọn gógó ẹ̀gbọ́n náà ta ni ò bá wa gbẹ́lẹ̀ lókè ìjó wọn ì sí Tápà níbù òró ni wọ́n sì Tápà nílẹ̀ Ọya ọmọ Tápà ọmọ àfárọ̀ dáná kúlíkúlí Olúwa ṣe yóò àyà wọn lẹ́kìtì kété ni mò ń pè ń ayọ̀ wá àyà ọmọ ẹkùn ni mò ń pè lọ́wọ́ àyà ọmọ Táyọ̀ ọmọ Táyọ̀ ọmọ wá ọmọ ẹkùn ọmọ jíwájíwá ìlẹ̀kẹ̀ ni wọ́n ń poríkì àwọn bàbá táwọn gangan àwọn lọ́mọ alágbogbo àjìlú o ẹ̀lílá òkè sá ni wọ́n ń poríkì bàbá wọn ọ̀kan lé níbẹ̀ yín pa kan jẹ ọ̀kan dín níbẹ̀ yín ra kan sí ni ẹ̀yin lọ́ máa fàkàrà sábẹ̀wò jọ ọmọ Táyọ̀ kèé ṣe pé ẹ fi sáwọn ṣé bí ìṣẹ̀dálẹ̀ bàbá tó bí ọlọ́mọ gangan ni ọmọ wa ọmọ ẹkùn ọmọ olókè méjì takọtabo lórí ara wọn ọmọ olókè títí mọ́tò láyà ọmọ àjíhùn ọmọ àjísùn wọn ni mò ń ké sí ọmọ Táyọ̀ ọmọ àjífọjọ́ gbogbo dára bí ègbin ọkọ Olúwa ṣe yọ ọmọ ọlọ́jà méjì àjínú ọmọ gbogbo mọ́jà Olúwa ṣe yóò ti sọdún eléyìí náà o onífẹ̀lẹ̀ ìṣàṣemọ̀ lágbára Ọlọ́run ọba ọkọ rẹ̀ ló ní kí n mọ̀ kí ọ pé ó láti ìṣàmọ́dún o àṣàmọ́dún zẹ̀mí o Olúwa ṣe yóò mo ní tán bá wá bí ọ pé ta ní kọrin ewì sí ọ létí látẹ̀kan èébáwẹ̀ ní eléwì lèmi jẹ́ ọmọ wo lodò ọba ọmọ bàbí ń bọ́lá ní mi o ẹ̀sìn rogunjọ́ máa bínú fùfú tí bí